Ekaro, Ekason, Ekale, as this is CROSSBLOGXTV. Don't forget to subscribe, like and share. Prime Minister Ayọ̀délé tún ti jáde o pẹ̀lú àwọn ìran tó lágbára lórí ọ̀rọ̀ rògbòdìyàn tó ń lọ káàkiri àgbáyé. Wọ́n ní ó lè máa ró dẹ́dẹ́, ó lè máa kù dẹ́dẹ́ o. Wọ́n ní third world war ò ní sí o. Wọ́n ní àwọn oríṣiríṣi ìlú náà máa ṣe akitiyan. Wọ́n ní dandan àwọn máa jà, àwọn máa ṣe gbá. Wọ́n ní wọ́n lè máa pariwo. Wọ́n ní kò ní sí third world war. Wọ́n ní ogun abẹ́lé tó yìn lọ náà pé ìlú kan kọjú sí kejì náà lóyún máa ṣẹlẹ̀ pé ó ràn káàkiri yẹn o, pé ẹ gbàgbé ẹ kò ní ràn káàkiri. Ohun tí lọ tún jáde fún ọmọ Ìyábọ̀ Ọbásanjọ́. Wọ́n ní kó má wéṣì owó rárá. Wọ́n ní kò sí ní tó máa ṣe, kò lè mú ìdí ipò kankan rárá. Bẹ́ẹ̀ ni ó jù ú kalu. Wọ́n ní ó fẹ́ jẹ president Nàìjíríà, kò sí àyè fún. Bẹ́ẹ̀ ni bàbá yìí tí wàá fi ohun tó lágbára ránṣẹ́ sí, ohun ìkìlọ̀ ránṣẹ́ sí ààrẹ Tinubu pé tòǹpólò tí wọ́n fẹ́ gba kọ́ńtrátì epo lọ́wọ́ yìí, wọ́n fi serious warning ránṣẹ́ sí Tinubu. Wọ́n ní tó bá gba kínní lọ́wọ́ tòǹpólò, insecurity ńlá ló fẹ́ dálẹ̀ ní ìlú Niger Delta o. Wọ́n ní kó má rò pé bóyá ètò ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, bóyá torí election wọ́n dẹ̀ wọ́n Tinubu náà torí election tó fẹ́ ṣe yìí wọ́n ti kó fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Wọ́n ní ẹ má rò pé àwọn èèyàn láìkì yín o, kò sẹ́yìn tó láìkì yín, wọ́n kàn fojú láìkì yín ni bóyá torí tó fẹ́ jẹ lọ́wọ́ yín ni o. Bàbá yìí tú ọ̀pọ̀ àṣírí oríṣiríṣi nǹkan tó máa ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà àti káàkiri àgbáyé. Ẹ wá nǹkan fìdílé nǹkan ẹ̀jẹ̀ àjọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé prophecy lẹ́nu Prime Minister Ayọ̀délé. This is CROSSBLOGXTV. Don't forget to subscribe, like and share. Drop your opinion below. Will be turbulent in the whole world. Turbulent. Crisis everywhere. Natural disaster, war will be looming everywhere. Like soon now, India, Bangladesh, Pakistan, there will be fighting, flood, natural disaster. But there will be no third world war. There's no amount of pressure. Let 10 billion of Trump come and say third world war is coming. Third world war. It won't happen. You don't understand. But many people are ready for the war. But there will be no war. Sahel region, there will be pressure of jihadists, will cause problems, and there will be no peace in all this Sahel nation. There will be no peace. Irregardless, Mali, Burkina Faso, Niger, and and meanwhile, two nations are still going to get out from ECOWAS to still join this Sahel nation because of directionless of the ECOWAS leaders. And the Sahel nations will do well, but they will be full of crisis, serious crisis, and they will try to make the economy to be better than the one in ECOWAS. Economy, Poland economy will shut down to bail. They will look for bailout. Likewise, Greece economy will be minus. There will be hyperinflation. There will be economic troubleshoot in those countries. DRC, I see a natural disaster that will kill thousands of people, and they will declare state of emergency in DRC. Ìyábọ̀ Ọbásanjọ́, why can't you keep your money instead of wasting the money for governorship? Maybe you are just gambling. You are gambling. It's waste. You can't even win your ward. Talk less of winning the whole state for governor. Níbo ni ẹ ti ṣẹlẹ̀? Always to win you, Ìyábọ̀. Oji Isokalu too. You say you want to become Nigerian president. You are far from it. Why can't you wait for that Senate and go to Senate 1 million times and end your career in Senate than say you want to become Nigerian president? You will not even win Abia State, talk less of any other state. Bayelsa governor, former Bayelsa governor. You form NDC from Ghana. You've picked Mahama party to come and run in Lagos, Abia in Bayelsa. In the coming election, if you past governor come out to contest under that umbrella, you will fail. So those of you going to NDC in Bayelsa, that is the replicant of Ghanaian party, Mahama's party, is zero.
Odo F9. Few months back, reference. Likewise, Tantita. The effort of Tantita, some people wanted to make it an effortless, and they are trying to gang up against Tantita and cause calamity and chaos for Tantita. Let the government review anything about Tantita instead of going to crisis or putting them to troubles, because fighting Tantita will lead to a lot of development. There are people that are working against Tantita that they wanted to subject Tantita to nothing less, and Tantita must pray so that he will not be bereaved. The chairman, Tompolo himself must pray for him not to be bereaved or see unforeseen crisis. There's an expansion for them, but they want to jeopardize their effort. I keep talking about Tompolo for the past 3 months. Yes. Then, there is a flyer we are seeing everywhere that the government wanted to take his contract for him. Tinubu, if you try it, they will buy pipeline, go and bring Israeli and America to that place. Right? That one will even give you full failure. Don't take this contract from Tompolo. Leave Tompolo alone. Finish your agreement with him. Again, if they push you to remove him, you had Wala to Niger Delta till the election. And as a matter of fact, you may not even win in Niger Delta. Let all your political arsenal be there. See how 2027 is going to look like. Hunger and anger. That is a vote. Vote of hunger and anger. That is my fear for Tinubu. There may be manipulations, but on a free and fair election, anger and hunger is the tag of the election. And one thing the Tinubu have not realized, that people hate him. They don't want to hear anything about him. Only minority. And it will get to a point when you wear APC clothes, they will attack you. 2020, let's wait and see now. It's close. So they need to find remedy, physically and spiritually. Do all that is necessary. Otherwise, hunger and anger will cause election 2026. 2027. Serious one. Let ASU go on strike, and the medical practitioners. Pay them, do all that is needful. Right? Don't take wrong advice, Don't take wrong advice, And let me give my word on this state police. You might see it. You may just see just the beginning. But towards the end, you will not see the right thing. The state police still need a lot of structure. Don't rush state police. It will crash. It's not a thing you should rush. It needs procedure. It's a gradual thing. Even the issue cannot complete the project. They say, hey, state police, the issue, you will fire yourself with that state police. No, let them open it. But it's not a thing that they can actualize now to do 2027. No. The best is they will give him a long time. It's a projection that they will be building little by little. Cameroon will face challenges. I'm seeing Cameroon separation. May not be early, but it will happen. In Bayelsa, Minister of Petroleum, Enikins, you can't be governor, but they will put you. People will not. They will not vote you. They will tell you that you are a greedy man. They will tell you, they will say you are stinging, so they will not vote for you. If APC put junior minister of petroleum, Enikins, you will not win.
You will not win. Go soon. Former president of Senegal, Macky Sall. You can't be UN General Secretary. Assuming Obasanjo is ready, I will have tipped Obasanjo for the next UN Secretary General. Obasanjo. Me, I will have tipped him. Not people like Macky Sall. Macky Sall, if you become UN president, the world will scatter. So don't look at it. Don't waste your campaign. Your campaign is null and void. Then Patrick Mosepe, the CAF president. If you struggle very well, you can be the next South African president. Why a Nigerian person can be CAF president? A Nigerian. And likewise, don't campaign. Anybody should not come out to campaign against Gusto. Gusto still have another 4 years. And it will make Nigerian football more better than ever. And through him, Nigeria is going to have World Cup. They will give Nigeria a kind of, maybe under 16, maybe Women's World Cup. It will get for Nigeria. And it will promote Nigeria's name properly in the world. Any other person, if you like, go and use presidency. Presidency don't support what will stain your image. Gbogbo ẹni tó ń lo agbára ewé àti egbò láti máa da ọ̀nà yín rú, láti máa fogun jà yín, èmi dúró bí Násírì Olódùmarè, mo ti ẹnu bọ àṣẹ Olódùmarè, mo pa á ní àṣẹ lórúkọ Jésù. Ọlọ́run kó dá wọn lẹ́jọ́ ikú. Màmá kí ló ń tẹ̀ ń là kọjá? Dádì kí ló ń tẹ̀ ń là kọjá? Kí lẹ ti gbàdúrà lé lórí títí tẹ́ ti gbààwẹ̀ tẹ́ ti lọ káàkiri ṣùgbọ́n tí ò ti sí ọ̀nà àbáyọ? Olúwa ní pé kẹ́ ẹ jájọ gbàdúrà, ẹ jájọ wádìí kí làṣírí ogun yẹn àti pé kí ni ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ òun náà ní +234 70 25 47 54 27. Lẹ́ẹ̀kan sí +234 70 25 47 54 27. Olúwa ní kí n ṣe àkànṣe òróró tí a lò wọnú ọdún 2026. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá láǹfààní tẹ́ ẹ fẹ́ nípa àti òróró yẹn, ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ẹ̀yin náà lè pe nọ́mbà yẹn lórúkọ Jésù, ẹ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló máa ń ṣẹlẹ̀ lórí òkè tá a wà. Lórúkọ Jésù, ayé tí yín náà máa gba ìyanu. Ó ti rí bí ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Stay blessed in the name of Jesus. Amen.